Aga Ola Alahadiwa Abdul Hakim Muhammad Bello Adam Allahu Ayato Kimoma Bosori Ada Mua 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 Nabi Wale Ala Baba Ekia Mababa Mua Ekia Abdul Latif Abu Bakr Abdul Latif Aba Baba Abu Bakr Abdul Latif Olo Olo Shalom Awani won ka bayi ki won ti de ki won po si ori aga ola ṣugbọn e wa ki awon baba wa agbalagba niwaju
Azdalozu ni zayidi abidina
Yeah.
Awọn ti a fẹ fun ni wisan ta npe ni award won o ti be tan. Ṣugbọn awọn ti won be ni kale awọn na ni a ko pe bayi. Ẹni akọkọ ta akọkọ pe ina ni awọn alaji wa Abdul Hakim Muhammadu Pablo. Kaka Adamu Allah ya ta ṣe kaka okin oru. To kaka to abayi na'a. So, Baba Tembo, Alhaji Abdul Hakim Muhammad Ballo, awon ni ambassador Faido. La hakura. Ambassador ni won. La hakura. Olorun ma ba oni nkan je. Wallahi, won si je ni ambassador lo to. Olorun o ba le se dada fun won. Amen. Olorun to ni keyin o je ido. Loju ona aljanna. Lójú ọ̀nà àlìjánná, ọlọ́run mọ́ yìí yín nígbà padà. Bọ́pá yìí láwọ̀ jẹ́ ọlọ́run, ọlọ́run bá ní dúró tì yín, bá ní ṣe dáadáa fún yín o. Ọlọ́run jẹ́ ọ̀sán ọlọ́run. Tọ́. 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 Aláìsí wa fún Abdul Hakim. Wọ́n ní ẹ̀kọ́ ta káwọn èèyàn orí iye wọn bọ̀. Mọ́ọ̀dọ́lá. Wọ́n ní ẹ̀kọ́ ta. Ìṣọ́ ọmọ ọgbọ́n ọmọ ẹṣẹ́ wọ́n ti gbé ẹ̀hẹ́. Wọ́n dá ẹni kọ́kọ́ ọba wa. Aláhàkúwa. Aláhàkúwa. Ná. Ààbò náà ni. Àǹkẹ́ gbọ́dọ̀ nàdá àbí. Náà ṣe láàánú kọ́ la. Ẹyẹ ń dúlé yín. Bàbá fihàn jẹ́ ambassador lójú ọ̀nà Bùnmí lọ́hùn-ún, owó ni wọ́n máa ń gbà mẹ́. Ṣùgbọ́n ojú ọ̀nà àlìjánná la wà yìí. Àgbà akágbèmù, àgbà ìbùn, ẹ̀bùn àgbà. Wà á tó kúrú kọ́ tọ̀. Àgbà lọ́n tóbi jẹ̀ mọ́. A náà mi ní pọ̀ bí ọ̀sẹ̀ tó wò, ilé kiri ba. Tọ́, aláhàkúrà, aláhàkúrà tí ìpèyè tí kódà àwọn ayé akẹ́kọ̀ọ́ jáde. Ẹ̀mbọ̀. Ambassador Faido. Kò sí Kamala ọ̀pá ní kílẹ̀ kó wà yìí. Ọkọ̀ pàṣẹ wà dùbẹ̀. A náà mi ló ń se kan, aláhàkúrà. Alifa wa mana kun ti la an bɛ bi. Ok tɔ wọn ti bi wọn ti fo wọn ti fo ase ala ka tura. Aw bɛ fi ka kunko gbe yi ba yi dɛ. Naa ti bi ti bi kun o. Naa ɔba dɔn. Ala ka tura ko tun kun naa ni ala. Santificate ni bàbá wa Olódò. Ẹni wọ́n fún ambassador. Aláhàkúwa. Ambassador Faido. Santificate wọn ni wọ́n fún ẹ. Àti bàbá wa Kékùnmi. Àti bàbá. Wọ́n fún Alhaji wa Abdul Hakim Muhammadu Ballo. Àjẹ́wọ́n fún ní náà. Bí ẹ tó gba certificate àlìjánná yìí. Estampo é senhor de Fulano de Magalhães. A tipo golo e empata. Tá batendo uma vá. É o estampo. Tá aqui também. Não, não. O bom tá batendo. É o alojo aqui no Quilo. É meu pai. Assim o alojo papá. Àti ẹ̀yin màmá wa náà kò yọ yín náà o. Tẹ́ ẹ bá tẹ̀lé wọn. Ẹ jẹ́ àdéhùn wọn. Ẹ máa mú ìtò wá sí ọ̀dà wọn. Máwo mi ni bá fẹ́ rí fẹ́nìkan sọ yìí. Máwo mi ni bá fẹ́ rí fẹ́nìkan. Amadou Sheikh
Awon Alhaji wa Abubakar Abdul Latif. Ejo je ki a lo joko ejo. Alhaji Abubakar. Ejo ki a lo joko. Abdul Latif. Allah Akbar. Imala e faido. Allah Akbar. To. Alhaji Abubakar Abdul Latif. Naam. Imala e faido. Allah. Imala nani e durai. Oh. Aye. Oh. I want you. No. 52. I want my business too. Madalla. 52 carry. To. Imala gaga. Kenya wo so pelu ya wo ko si ba mo bubu ya bolo se fo. Madalla aye. Fiso. Aye. To. Esa gbe kale ba o. Allahu Akbar. Aye bolo n tobi. Imala. Ala bo. Eh? One si ba ya bo ni. Allahu Akbar. Allahu Akbar. To. Kasi mbo. Eh? Mole ka mo kalo. Eh, ese tu fi kasi. Allahu Akbar. E bolo n tobi. Aba fe so wa to ye ni koko wa ba yi wa Allahu Akbar. To. So won bo pe n to ba tele awon Alhaji wa. Abubakar Abdul Latif. Allahu Akbar. E dako. Àwọn ni a fún ní oyè ìmọ̀lẹ̀ fáìdọ̀ lójú ọ̀nà ìjẹ́nà ọlọ́run wọ́n sì ṣe yín kó ń bẹ̀rẹ̀ àbáríkọ̀ láwọn bàbá wa ti lọ lórí ìjọ àbáríkọ̀ láwọn ní mọ̀hánmọ̀. Máàmù ẹ wá sáàpù yín ẹgbẹ́ gbogbo náà ọ̀làmọ́ alẹ́gùn yín náà ẹ fẹ́ gbàgbọ́ kọ́ láti jẹ́nà náà kí láti sílẹ̀kùn. Lada akwa ta bi se pari janna boye ni e bi ko ko deri nam Allahu Akbar talotun ba yiwa talotun ba wa nam ada alhamdulillah. Baba ń fi àṣẹ àlìjẹ́nà kọ́ ìlọ́rùn náà wọ́n sì ń stamp ẹ̀. Ó ti mú wàhálà mami, ó ti gbé kúránì lé mi lọ. Ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ mi, ó ti gbé kúránì. Ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ mi, ó ti gbé kúránì lé mi lọ. Ọkùnrin wàhálà kúrò lọ́rọ̀ mi, ó ti gbé kúrò lánàá lẹ́mi lọ. Ọkùnrin wàhálà kúrò lọ́rọ̀ mi, ó ti gbé kúrò lánàá lẹ́mi lọ. Ọ̀yà àlùfọ̀ lọ́gọ́lù kì máa lọ́fọ̀. Sọ̀fíyàn láàyè wà rámọ́. Lọ́gọ́ ń tán kò sí inú mi kò lẹ́lẹ̀ mọ́. Fún lọ́gọ́ sọ bára àmọ́.
ni o so na lo ku le ta ke si bayi nba ti awon yoku araja a ma pe wo araja madam tao araja madam tao awon ni ayan ni alatileyin adini nasratullah agbolon to bi fu wo to awon araja wa madam tao alhamdulillah alatileyin adini nasratullah awon ni do waju baba e ma pe ti il deni e pe ti kayo o ye te fun yin nu kayo loju ona aljanna olorun mo yesen ni ko nbe amen tola won baba to won kan le amen ina o ni tola won yi amen albaraka olorun na kuda won pe na wo gani a ti be wo gan tin to mo tin pe be ni allah akbar fo haran ta o fo e ki awon baba kule Bidi yuta
da o yuktada ba jatazama shaykh ibrahima barayes atita lana ya ramatallahi shafiha li kulli baraya mufradum al jantuba uzulu jamil masikina bi abliya taha koko madam yukazio ferobia wajaw bil faya fi fil mahari fil amturam fakori kosuro la akitabe andar kishawia bifali ila inna si jalla jalaluha wa bi rasulillahi ta'a nabiyya alaftu yamina innani la yuhibbuni siwa as'adi wala aksu fiha libukdiya wa qad aliman akiwamu ani kadimuhu fawaslu habiballahi yulfa biwasliya Shaykh Ibrahim wa ma mazani shukru yugaybu akliya fa inna khututi lil anami sa'adatun Shaykh Ibrahim fa inna khututi lil anami sa'adatun wa lam yaska yawma man ra'ani wa ghatiya Jami'un shu'unil khalqi min shani failaki wa aini wa kalkali wa tirsi wa laklaki kilami wa nifsi qad ghadamtu lidhikrihi lidhikri rasulillahi alaw wa artaki jalilun jamilun kulkuhu tijiru rabbihi Bashiru nadiru rabbu siliki musaddaki Mumiduna mulshiduna lillahi Ashaykhu Ibrahim abdallah ala ala Mumidun mulshiduna lillahi Ashaykhu Ibrahim abdallah Mumiduna mulshiduna lillahi Shaykh Ibrahim Abdallah ala ala mumiduna murshiduna lillahi Shaykh Ibrahim Abdallah kafana ba ese akabara amakaulafi kafana abo ese akabara amakaulafi fa ainu abo ese aku ainu Duna lillahi Ashaykh Ibrahim Abdallahi Allah Muhammad Abdallahi Dhalika Barahamo Muhammad Abdallahi Dhalika Barahamo Wa Barahamo Abdillahi Aza Muhammad Mumiduna Murshiduna lillahi Ashaykh Ibrahim Shaykh Ibrahim Abdallah
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي الى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم امين صلاه تعجل جميع الصلوات على محبتك وصلي وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم سلاما يعجب سلامه امين يا همة الشيخ أحمد تيجان رضي الله تعالى عنه احضر لنا في هذا المحضر فلتعتف لنا بنزرة ننال بها وترنا آمين ويا همة الشيخ والحاج إبراهيم يس رضي الله عنه أوه ماشي إبراهيم تام بمبي بوغان يس أحضر لنا في هذا المحضر فلتعتف لنا بنزرة تأتي لنا بنصرة سبحان ربك رب العزة عما يصفون السلام على المرسلين والحمد لله رب العالمين آمين جماعة السلام عليكم ورحمة الله وبركاته عليكم السلام ورحمة الله وبركاته أكو أدون أكو يدون الله نفريز أسي مفوان بحق الله باش إبراهيم موكيا بابا واني كالي بابا واقبا oni mima gba olojo ori agba onisin lohun agba baba dada omo anabi adama buru de bi pe won o le ko waju kan ton ko eyin won vi system mo kan no mejeji iba ba je baba keyan won ma le soro won lai da ni waju awon afa ti won ki won la taro ton kaluku ngba oro so won ti dogbon ma pa owe baba kan je npe ni sukara leru baba na lori ti won baba won have system sukara won omo orile de misra ni o olegbon kan won pe ni balfour asawani ta misri awon omo orile de egypt te ma jo afa bu enikan te ma ko paroju wa allah ya kharbetaka balfour won ti bu pare pin ba won ti ma bi ari baba bu to je pe baba bu ni won ma so pe ah se je ke sukara osan kan ni si nbe ni egypt osan na oju bi agbalu ma lo bayi osan ni won pe ni sukara won wa transform si won fi ro ibu fun e n ba jagba ti o se bu se ju e Olorun wa se baba wa yi ni kale ni baba re mo ba yin dupe fọlọrun alhamdulillah to na ba dupe wona dagba re alhamdulillah mo ba yin dupe fọlọrun alhamdulillah itan le pupo en lojo ja si pe won pe an la ba n pe kini kan ni at-tarikh won si pe kan ni sira asira awon muarikhun àwọn tí wọ́n máa kọ̀tàn tí wọ́n máa sọ̀tàn àwọn ni wọ́n fàṣálà méjèèjì ilá tàbílẹ́ẹ̀gì mà débi pé kìjẹ́ pẹ́ nìkan kan kàn mú gègé yóò máa sọ̀rọ̀ ń pa èèyàn là ìlàmà kílàmà àjàràkà ó lè jẹ́ bíntínú tó gbọ́njúmọ̀ ṣùgbọ́n tinútinú tí ń jẹ́ ìtàn ẹni gan ẹni á bá jọ bí ni bí tàbí jọ lògbà tàbí jọ ṣe ẹni máa ìtàn èèyàn ọlọ́run kọ́ wà àbúrọ́kọ́ lánàá bàbá hamma gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àgbà fáwa náà tí wọ́n tún ń sọ̀tàn yín dáadáa ni wọ́n ń sọ ọlọ́run kò ní jẹ ṣubú ẹ̀mí yóò gùn bákọ́ láṣẹ alájùmọ̀ sálátì fat nínú àwọn àgbàǹgbà mo wulẹ̀
tani ti esagbalagba agbalagba tani esagbalagba omo kekere na ni obi agbalagba tori pe omo ni bi baba baba o le bi omo lai lai omo ni obi baba ba tin je baba kan pe ku owo be na ka o tun ma kilate ilun bo se lorun shekwa mubarak eku agba ke kan yanju ba na lo okan na elo de em ko de ko ah e to wa da iko mola e ya dogbon si olorun ba nsalekun alafia amen em ba sami te no ni baje amen bra ko la se olodo olorun lo ba nsalekun alafia dada keyan mo si ri je ma ri mu koto si fere fe komo josi to ki toru pe fakiru meta ni fakiru mudikiu fakiru mudigami wa fakiru muntaqil o si kambe o si rogodo ni wa ma yi yo pada yi ina npe ni fakiru muntaqil yo yo yi ulanja wolo ma fakiru mudigiu mudikiu ni oda o si toja ji pe eni oda gan won jo lu aye tan ni olo bi won ba lu asoku la bo oda re lagbole ko lode lonu to ba ti tin pe egbon ah e ku ataro tori olohun ko ebi n pa laye e won ti oje nu ah we ah emi o kokan ah ke lo kan pe laje ku o lo lo ni aje ku isun jere ah ah baba so ni lo mo ki bo alenu ah ah aje ku isun jere a be ni olohun gbogbo tin jeru ewo tun a lele yi lo si ta ju siku lara wa oh awon je ma sa mi o wa loni amina se olodo olohun ngba wa beere lowo anabi wa muhammad sallallahu alaihi wasallam kini ma gbo eda nkan merin la anabi da ko sallallahu alaihi wasallam anabi ni ma gbo eda kasratu jimaa ni number 1 kenya je olopo pe gbogbo ho ni sanwo ori dudu yo ki male orobin yo ki male ora yirin yo ki male gbo bi o ba de gongo ne ko se nkan kan ma ya mi ami meta lo fi mo pe ti e ti ta ani amallahu alaikum ta ile yun arukule iwo n bo wi mo ti wa si ni number 1 omi ngba omo ti o ti dagba ba yo mi loju eh e be lojo ri re oni 30 40 omi wa yo mi loju pe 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 o ti e mo ru problem to ni problem wo lo ni omi kan yo loju ohun na o lo ko are nu problem o ka kini bo o sai sun ah omi o si ai ma yo loju baba wa ti bi ati tawon eti sun rara gbogbo nte ri tawon alfa ma so fun ala baba baba wa o iran lowo wa ni o ka le ro la lo ayo mo ni won isubu omo ni won ko si bi ta da o le ti subu ti o si mi ni pe o subu nanu to ba le ti awi igbo je ma ti fa le ti ko ni subu laye mo oko janu eyun nu olohun ko wa ba ko la ni ba muhammad sallallahu alaihi wasallam awon kan yi ko lo la wa nbe ba ko la se lodo olohun الاكجي وكثره النوم اورن پپوجو اتا پپو تي با ما سون جو اپولو نكا كي ادولو ارا ني اوكو دول الان بو النبي محمد صلى الله عليه وسلم ابو ني گوگو نكان نبا تو اري پي اوري مي او يابه o ko lo ke ko lo nkan kan anabi sa te o sa
anabi tese mani gan eh sallallahu okunrin yi o tun nda kuburu olodun to a pe aisun ti poju tori sababu nusulu ya ayu al mudaththir kum al layl ila qalila awase bi inzar loje ashe bishara ni ituma ti ani pe ase bi won fi wonu anabi ni pe orun asaje dide le jare pe mi se matuma tafsirin si laye mi nu asanu anabi ni se olohun wani mudakilode o za tan oju re lati eye magaribi o da rola bo ba sun ba nabi o ba sun ka ilula ti o si sun de ilula yo sun ha ilula be ala fa mi man tin je mete tan gbogbo e kula ifi se fa ni lo mo si fi olohun mo fi anabi wa muhammad bra awon senegal won ba o bin sun loru mojumori en ti ba ma danru e wo ti ma sun to bi loru mojumo de pe won jo ma nisaani ba si ya pe na o ka ku en ti o ni nkan kan gba won jo olohun gbogbo faaji won won loyun lo ma ni o pe lo po ni o pe yawo ni o se ni o gbogbo e ni asun ba eyan asuba la ago melo na ni ago meje se ma ti porun yo bayi won se asun tora nabi le ti ba ma sun leyin asun ba o si ni o paku akan kondo re be ma ti salama so atan se ma pari se won apon fe sunran esun jorun o yona ko to sun elo jojo pe senegal ma sun la go meje wa jimbi mokan la si meje la amoru o le ba senegal legbe obin obin o ti e to be lati legbe won iminu wa yo ti diju to ba ti ku orin sai jamba ti mu ataya won ti sun ago meji la lu bayi wallahi o dide ni lata ago meji la titi ti da ago meji aro bayi ni o tun sun upe wonu le o ma sheikh alhaji brata bi ni body senegal kan to je almajiri bi wa bayi luru ba sa ago kan ba sa ago meji ba sa ago meta e ba lori orun billahi lazi la ilaha illa huwa ke se kawla ke senegal va de kon gan lodun gba nkan ju lodo Olorun won si le nti ba ma sun e to ba ja pe orun sa ni e bo ba sa sori ma fo ni ah ogbo as ogbo kini kan ni ti an ni ma sele won is a jathurthu layl aw intisafia boya ti oru ba das meta tabo o da meji won fo yatla allah jalla shanu ala fama wat arabi'a aw athalitha bi ya babaleke o se kwanu won lolohun ah won ni yo wa fi tajaliya re yoju tori olohun ogbodo ku oni arisu debi ko so won ape yo so kale lo bu mo le ngun lo tele edi menu ho alakan mo no do se pongun lo yo yoju sama kirin tabi ko yoju sama keta to ye ko tatajafa junubu anil madaje awon ka to ye ko won yin egbe won kokan matras ri matras ti o kan na ni ile won gbe tan lo rafikira ala awon le ara bani babe baba kan be Nigeria won ki ama olon ba yorunsan baba wa fanda ori awu adua ni afanda sun ti a fi ku laye matrasi to jan la fan atora ati gbogbo afanda o sun beri le kan bayi ti a fi bal kiyama han afojo ti a gbe sori e jan bal kiyama bi ogbo won se ri waju olorun anabi musa mo Olorun ran si Firaun eyin mo be ki bo mo ra ku ma ki Olorun si Firaun e wo yi odun ta na bi Musa fi damu to pa re o ka Firaun
faraja ila rabbi o wa pada lo bolohun olohun eni oran mi si apa mi oka olohun ni apa re o le ka ah are mo zani ki lo ran mi sisi ah eh mo ran si nanu ma lo jise fun la alla na mo wi fun o la allahu kin tazakka awaya la allahu yazakka wa yakhsha alo Olorun kini se leta pa mi o fi ka ah Olorun ni esu lo fofo mo fe ke gboro dada o esu lo fofo o ni ah apa won wa ka eh Olorun ni ngba mu so ti so nto Olorun o fi fun ni esi Olorun na o so fofo o ni ma lo pe mi are mo zaba ni Olorun am kini fire ona se takpa mi o fi ka olon ah o se bi mi le re nisin awon alfa e lo le wo tafsir tibri tabe lo wo tafsir fi dilal alquran tabe lo wo tafsir suyuti alkubra li sheikh abdurrahman sujalalain suyuti e gba gba toro meji won je abdurrahman jalalain suyuti ina bi npe won ni jalalain Olorun kan wakala ni se fun mi gbogbo eru mi ti ba ti nse gbogbo nkan won ni fale eda mi lo Arabi Musa ni ah keferi ni o ni se keferi ti eni bi keferi mi Olorun ni kini se Olorun ni so lo fo bo la pa mi o se ka on mi le lori pe nti nse ko ma le se mo e gboro en bo ba ti wo e ba n gbaga mi be yen boya boya si die wo kini o so ti pa n gbo okay abi joko se gbe abai ni agbe yen lo na ti be ki si microphone yen ha o da be n ko san die si a joko a joko Oh abi muzani kinze Olorun ni solo fo ama ma be mi Olorun ni lori pe nti nse ti n fi fale eda mi lo ko ma le se ma bi ale muzasi a n be lo le lori nu Olorun nti fi ona nse ma jo le se ma nti fi ona nse ma jo le se ma jama won wa bi awon fuka a wule le pe kini firaun n si tapa nabi musa o fi ka in dhak nigba yen kini firaun n si nkan mokanla ti firaun wa n se ni number one firaun ni aafin re o pese bi 1 acres of land seyin kule re order awon okuta were kayas order be o wa ni won a lo ko gbogbo ogbe baba ma rojo waju mi o won a lo ko gbogbo ogbe igbe agutan igbe eyan won da sori e won a da omi si awon eru re o fi opa se ya derofo to ba dide di ago mejila firaun a dide ko nu afin yo tile ko yo abo hoho yo ma yinu ero fo lo bayi yo ma yibo yo ma so pe ya rabbi ya ilahi ya allah anta rabbus samawati wal ard anta latif anta kaharu misrani monta wani iwo lolohun emi iwo lo rojo mi yepere ni wa rojo mbo mo ma ase wo mo ma ti mo viro iwo lo rojo iwo lo yo orun iwo lo fe atekun iwo lo fun yan iwo lo gba nkan lo yan iwo lo fi nkan le yan lo firaun sa ma ki olohun tajali a mu awon malaika won lo lo a ki sa malaika pe e wo eru mi tin pe mi bi ismi jalali
pẹlú orúkọ bí mo ṣe gbọngbọn. Ẹ wá wọn àti àlà ń mọ̀ mí kàdìbátù wà náà mọ̀. A ní a ti ṣe láàrin yìí, a ní a ti sùn ní ọ̀hánrún yìí. Kàdìbátù wà náà mọ̀, a ní ọ̀hánrún náà ti sùn yìí. Ẹ pa yẹn. A ní a ti sùn ní ọ̀hánrún yìí. Ta ni dálóhùn wọ́n mọ̀lẹ́ kẹfẹ́rí ni? Ẹ gbọ́ sí kí n jẹ́ yà wọ́n la mọ̀lẹ́ kàwọ́ sọ pé láéláé. Aláàdì yìí ma jìdùkà wà yóò hà lílùkà wà yóò kà bẹ̀rùkà. Ẹni tí ń gbé ọkà tí ń sàfọ̀mọ́ rẹ̀ aláàdì yóò kà dísùkà tí ń ṣe mímọ́ gbangban fún ọ. Yà wọ́n la mọ̀lẹ́ kàwọ́ sọ pé ọlọ́run sàlékún ọlá rẹ̀ ni. Bọ́lá fi ọ̀nà sí ń pọ̀nù nọmba wán tí máa sẹ́nu. Ẹlẹ́kejì ọgbà ọgbà obìnrin mẹ́ẹ̀ẹ́dógún fún ìyá rẹ̀. Aago mẹ́fà àdájí márùn-ún ààbọ̀ wọn gbọ́dọ̀ dìde láti dáná oúnjẹ. Wọ́n sì ṣe oúnjẹ tó tó èèyàn méjì jẹ. Tí wọ́n bá ti wá ṣe tán ó ti wá sọ fáwọn tí wọ́n ṣe oúnjẹ pé kí wọ́n kalẹ̀kùn yàrá àwọn. Firaona ni ọ wà lọ gbóúnjẹ lọ́wọ́ lórí àtẹlẹwọ́ Firaona báyìí ìyá rẹ̀ jẹun fún odidi ọgọ́rùn-ún ọdún àtọdún mẹ́tàlá. Firaona ni àkúnlẹ̀ ìyá gbóúnjẹ lọ́wọ́ báyìí lórí àtẹlẹwọ́ rẹ̀ ni ìyá rẹ̀ ti gbóúnjẹ jẹ. Ngbọ̀ bá jẹ tó bá sẹ́kù Firaona náà ni ó gbomi yóò gbé sẹ́nu ìyá rẹ̀. Ìyá gborí sí ìyá báyìí ìyá àfọ́gbà lórí ìyá sádùá fún yóò dìde yóò gbájẹ gbóúnjẹ yóò gbé lọ yàrá tiẹ̀. Yóò tún ó tún gba àwọn mẹ́ẹ̀ẹ́dógún náà lọ́kùnrin náà bẹ́ẹ̀ tí wọ́n ń dáná oúnjẹ fún bàbẹ́ yóò gbóúnjẹ náà yóò gbé lọ fún bàbẹ́ náà pẹ̀lú kunlẹ̀ tí wọ́n bá jẹun tán ni wọ́n wà papọ̀ mọ́ oúnjẹ tiẹ̀ tí ó jẹ. Ṣé wọ́n máa ń tí ìyá rẹ̀ ń jẹ dípò bàbá rẹ̀? Ẹ̀rí tí bàbá wa gbà Maulana Sheikh Ahmed Tijani torí sẹ̀ yá ṣe bàbá kò ní nǹkan kò lóore kan pín tóun ó fún nínú tọ̀ríkà kò sí ní nǹkan bó bá sì dojú àlùkìá máa ń lọ ń tún lọ jìyà sí ni kò nípin oore kanú ìsìláàmù dípò oníka kílíwà lídẹ́ni. Ká kílíwà lídẹ́ni. Wà mú sí ìlẹ̀kálà ìkí. Wà mú sí ìlẹ̀kálà ìkí. Wà mú di mìínú hamúrì. Wà zina wà nàmí màtí. Wà mú di mìínú hamúrì. Wà zina wà nàmí màtí. Kasabi Ali Mustafa. Mustafa awisi habihi. Awili awliyahi. Mutila kondo na taubati. Awili awliyahi. Mutila kondo na taubati. Eya mejo ti olore ninu Islam. Maya dahiya kashfa wasira wilayata. Wamasi hati ya muti ala suhi khatimati. Wamasi hati ya muti ala suhi khatimati. Ewubi wọn aláàánú wá sí ewubi wọn sí délé fún wa ká má bàa kónú pàkútí ayé. Maya dahi ya kashfa. Èyí ìrànjú wọn ń tọ́ ọ̀ bá rí má sọ pé orí má. Wà sí ràn wílà yàtá. Kí ló ń fi po wílà ya kíra rẹ sí. Gbogbo táwọn alùláyè tí wọ́n fi bẹ̀rù ọlọ́run ìpáyà. Tí wọ́n pè wọ́n tí wọ́n mẹ́rin. Kí o fi kíra rẹ sí. Wà mà ṣe kàtí àmúti. Aláàsùn ìkàtí màtí. Wà mà ṣe kàtá yẹmúti. Aláàsùn ìkàtí màtí. Má ṣe kà bí wọ́n bá kọ́ ọkọ̀ ẹlòmíì lásán wàhálà ó sì dé. Ẹbí lélẹ̀ pé kí ló dé kò fi Fadilatu Sheu sí ni. Àáfàá tó gbé ọlọ́njọ́ Súná ó sì fi ṣépè ń bọ̀ wà lọ́mọ tuntun. Tí o pè ń Fadilatu Sheu. A mà dáràn.
wa man shi khata ya muti ala sunni khatimati wa man shi khata ya muti ala sunni khatimati gbun ti an ba nfira won sesi awon agbanu le mi olohun ti sagba ya mutu na ala sunni khatimati radara dani okan aye won ka hakili walidaini wa muzil khalaiki ka hakili walidaini erinu entemi se amo tijani omori tanabi oni pade ju alkiyama ka hakili walidaini seya se baba jabir oh mambo ma para sori ma complete to me jabiru kan lomo leyan nabi wa muhammad sallallahu alaihi wa sallama gbata na bi soro ore tin be nbi ke ma kirun jama ni kirun na se ma kirun la se ko ha jabiru o wa lo sufa na bi pe ya rasulullah ohun si gbianju ohun si kirun da bo se na ka ke anabi ni eh bismillah eh sallallahu alaihi wa sallama o wa yan layo to wa ba ja kasun ba na jama ni olo ki bapa ila lo kin jama bapa la sare lo kin ya a pe mo garbi lo kin jama bapa isa to ba ti a wole to ba ti kishafa ti wi ti yo a moku ta kan yo so nu agolo ngba ta na bi royin pe eyan o le kirun olorun ni ko sa kirun lara wa irun tan ki ese irun se run anu to gbo won kombodu to wa lori irun to gbo pe nkan si leko krr o si wa lori ku láàrùn náà kó lálùkí àwọn nánú àbá sáàrùn náà kó lálùkí àwọn ó jẹ́ tó átóríṣiríṣi àràdá kan tó ń dà ní ìsìn àníyàn tó ń dà ń kọ́ lórí irun sẹ́mi aláàlú ẹ̀nà àmì ìdáwó ọlọ́ọ̀kúbárù ìgbà ìbá ti fóònù aláàbísímílá ẹ̀rà mọ́jẹ̀ náà yìí aláàbù iṣẹ́ di méjì ise olohun ati ise aye ti o gbe oju nu ya olohun eyan le soro lori irun eyan le sise lori irun ama oleko ko oro ta le so lori irun won a fi oju gbolohun bi meji lo ise ta le se lori irun won a fi oju bi ise kan lo gbogbo e lawon ni sere ako ato ya eyan le soro dada ta foju ba nbo lapejuwe ti ko to wa nkale ohun ori o si mo pa lo iwa nbo o si nkirun o si wa o si le so fun won ni ko so pe afoju koto atim salatak won ni run re o ba je fi sharia wa no sharia be te ma kirun lo tori wo pe nkan bi abija kan bo be bi ejo tori pe won ni o gbodo jarun fun eranko abija illa al asad aw al nimra aya fi eranko abija to yara meji ne kini o ati kini o ekun awon jagun labi nikan an nikan ne o ya irun arun ko la kini trailer nko nkan si o trailer se opposite express it is your back you wanna madu waju trailer o se ti oso fun o tirela o le ri na ri o won ti e tese wo la bi je o lo ko da ti awon ni ti awon fi ki wo mo pe tirela o de lati ko ti han o mo na welu o ni tirela nko tireni ni olodun waju re wo ko a se bayi an bi na ra mo na ra mi na to to si ni tireni o duro fun won je idan la le senu won ni ko so pe ara adugbo ekun awa o gbe tin kiun nbo lo se rekun te ma sare wa ah o de nisin awon sere ani to ba pa dakhala nar yo ji apo femi esere to ba lo gbolo yen pe ara adugbo ekun to wa lori irun to ho tori pe ekun in to lo nfun mi na shiba'il uushi ninu awon nkan abijanu ngo kope meji ekun ni osu kini na ni osu ikini keji ngungi kodi awon gberan sa fun
àwọn ẹranko wẹrẹ yòókù látilẹ̀ tí wọ́n sì lórí igi pátápátá nígbà ọba jẹta tí ọmọ ju egun ẹlẹ́lẹ̀ o lè bọ́ bẹ̀ kó sùn nígbà ọba sùn tán ó lè ṣe nígbà ibi bá patì tí ọba nígbà ọba yọ kọjá lọ bẹ́ẹ̀ náà ni kìnìún tí a bá rí pé èèyàn sá orí igi ó sì mú nǹkan àbìjà lọ́wọ́ ó su wọ́n wà jáde yá ara mọ̀ yóò sáré sẹ́yìn yóò wà fi gba igi gbà irú igi tó lọ jẹ́ igi náà ṣẹ̀ wá lẹ́nu wọ́n máa yú làdáàní ìta méjèèjì sì ń bí kò tún papọ̀ mọ́ra wọn ìtẹ́kùn àti kìnìún ń bí ọ̀tọ̀ ni ìkánlákọ̀ ìkánlábò ìkánlákọ̀ ìkánlábò tẹ́kùn ọba bímọ mọ yàbẹ̀ ni mọ bínú tẹ́kùn ọba bímọ ọmọ mẹ́wàá ni òbí méjì ti ẹ̀ mẹ́ bẹ́ẹ̀ ni ọmọ mẹ́wàá lẹ́kùn bí méjì ni ti ẹ̀ tó bá bí mẹ́wàá tán ẹni òbí ọlọ́gẹ̀dẹ̀ gbó ẹni òbí olóògbòògbò ẹni òbí àmọ̀tẹ́kùn ẹni òbí mọ́lókò ẹni òbí ẹkùn bákan náà làwọ̀ wọ́n rí ìkan lè jẹ́ black olóògbòògbò nù àmọ̀tẹ́kùn àwọ̀ rẹ̀ ò ní deep bí irú àwọ̀ ẹkùn ẹ̀yà fún àtẹ̀ máa lórí ẹkùn tẹ̀ máa làwọ̀ ẹkùn èmi náà máa lókè sára mù mọ́ ma oògùn gidi sam billahi alazim jẹ́gbẹ́ mi lọ nǹkan àti ránran ń bẹ̀ ní ẹ̀mí ẹbọ àti ránu bẹ̀ ní ẹ̀ṣẹ̀ gbogbo nǹkan lẹ́yìn gbọ́dọ̀ dì mẹ́rù èèyàn wáyé ó sì kú mẹ́ lásán tí ẹ bọ́ ọ lọ nìyẹn bí ó kò rọ́bà ọkàn lè jẹ́ pé nǹkan gbẹ́ngàn kan báyìí ni wọ́n ta sí yà láwù yà láti náà yà àyàṣẹ́ sí wéèrè náà tọ́wọ́ jẹ́ pé ọlọ́run ò tiẹ̀ fẹ́ kí ẹ máa wo nǹkan ràn lásìkò táwọn ọmọ wẹrẹ kókòkò di àdìmọ́ra burúkú kì tí wọ́n ranjú mọ́yàn nu mọ́tò ọba àwọn ọmọ mi nu plane tọ́wọ́ bá ti ran sinega tí wọ́n bá pàdé sinega tí ò ju ọmọ ẹ lọ lóbìnrin ẹni wá kan fẹ́ ọfẹ́ ọmọbìnrin sinega kan nígbà wàá dalẹ̀ tí wọ́n fẹ́ ṣe sáàní ní ti bá tilẹ̀kùn nígbà wàá tilẹ̀kùn tó ti yàwó tilẹ̀kùn gbogbo orun tọkọ túlẹ̀ náà ọkọ kó tí àbí ọgọ́rùn-ún lẹ̀ wàláì tà ẹ̀ tí nìgà ni nígbà yá àwọn abíyá ó ń tú àwọn ọkọ kan ọdẹ ilẹ̀ ó lọ sí àwọn wòran ó láti àkárí ohun ti kọ́kọ́ ràn ọlọ́kọ́kọ́ rọ̀ náà ó nígbà wàá yá tọ́ á yan aṣọ báyìí ó lọ sọ pé kù sẹ́ o ó nígbà tí ọmọ tún òde ó tún òde mẹ́jọ lẹ̀ ó lọ wá wò pé ìjáyé wọn ọ̀bàjẹ́ báyìí ohun tó ń jọkùnrin gan òkàyọ orúkọ sí lọhùn àfọkà tó máa fi dán fáwọn obìnrin ṣé ètò òun kí àṣàkárí bọ́ọ̀dì ni ó lọ wá ní òun bọ̀ ó fẹ́ rí ìmọ̀mù hasan ní òun bọ̀ ọwọ́ ahọ́ nígbà wàá dọ́dọ̀ ìmọ̀mù ní sẹ́kọ̀ọ́ sí ẹ tù yí gì í so ìmọ̀mù ní kílódé yẹyẹ ẹ̀rín tí mo rí lọ́dún náà kan là kílódé tó dé bo bí ṣe ń kó kalẹ̀ tí a wà gbé kò sí nǹkan kan tà sí ní àwọn ọ̀fẹ́yàwó ẹjọ́ máa lọ fi ọlọ́bẹ̀ yọ àwọn nàìjíríà táwọn bá ti bọ́ sókòtò báyìí iná bẹ̀rẹ̀ nu eléyìí tó fi wákàtí kan tú ó lè dálẹ̀ báǹkà sí múra yín wọn nìyẹn ọ̀gbọ́n tí sóràtò kárẹ́ ni wà á máa ma sákú láti mú wá sínú fọwọ́ fi iṣẹ́ ti rọ̀ ọ́dẹ à ẹni kò lè pa àti ẹ̀ bá ju tẹgbẹ́ ẹ lọ ní òsì ráyé sí wà á máa ma káfọ́ tí mú wá sínú ẹtì máa ń gbé mọ ọlọ́run ẹgbẹ́ nu nísọ̀ ọmọ ọ jẹ oúnjẹ olóúnjẹ o orí eku àtórí ẹkùn ọjọ́ ọ ni yá máa gbẹnu ẹ sọ̀hún ọ ni yá máa sára lè jí ni wọn ẹ̀yìn ní sọ táà tún máa ń tán fúnso mẹ ní akitari sábà wà á tún wà á fún fúnso kí ló dé ẹ try ẹ ti ẹ ti ẹ ṣe bí ẹ yín ẹ tabi ọbi ọdí ẹ ẹ parí ẹmi lókè àwọn kan máa múra gan àwọn kan lọ jọ́sàn ẹ bá ma sẹ̀yẹ lábẹ́kúta sheikh muhammadu saliu adiwọlọ́n sẹ̀yẹ àgbà alaarifu sọmadani ọdún mẹ́tàdínlógún mi jáná sí fún èmi àti sheikh abdulhamid akintayo dòní ni méjì ò sí lábẹ́kúta mọ́ àmì ọlọ́kẹ́ ó sì dára wìláyà débi pé ó jọ ń kálukú ṣùgbọ́n tó a gbé lọ́wọ́ àṣeṣe hijabu ti ọlọ́run fún ni nígbà wàá kọ sùkà tí ó kù lápọn àmọ ni wọn ń sọ ọrọ wọn ń bí ọrọ dálẹ ọrọ ni wọn ń bí dálẹ ni àwọn ọmọ sunkún gbogbo wa tó a da àìdínlẹsẹ àtàwọn fún oníṣẹ àkànwé ńgbà tí ń kí ànábìhun
tai ni ne pada ma wa na bi ba ma gbe won bibi kan kini kan o to bibi ma pa yan ni dida ni owo okay gbogbo ara ti se da wo labe kuta ina afa kankan o le seru e o gba yawo alake o tu gbe opa alake opa alake oba oba egba lipe di ana e so mi ki bi mi mo wi o ju tun te opa re bayi to ni yawo ohun alake o keke ko ma fe ategun lo o wa lo safin bayi ebi o ma so pe o le to ba gbe kaka ki o ba nbo ni o ti fun ni seye wa fun lo afin alake ni isi e wa ani afa kini kini oni opa yin ni kabiyesi olopa won ko sa jo ma ba fi sina re won tu ilu le lori nisin ta ni so pe nkan kan na la afa oga wa gan ni man kola nasu sawao laysa lidai dawa anabi ni lo len lo yo e wo anabi ya ku ba ngba ti so fa ma re ngba won lo kairo o la ta di khulu min babin wahid idkhul aba ba ti abi aba je ku akon ni o ni idkhulu min abwab mutafarrika ijimere o so kigun ogwa afa te jo je masa ka kiki se Nigeria ti e gbona ju gbo be se ma se lo Nigeria ti yan tin bo yan lowo ti won si ma pari to wa se laye ko me ah eze lasan ni beru kulu wa te ba ri ami ru jesi le kan bi o ba tin se kin kin gbo bi se ma se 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 bi harakara se ni eh burugusu go gbe burugusu le olori ni se mo e ma hadara ti baba me indesa lati wa te bi e e wo se sa si zambo abu eh woli ni mi gbogbo to se na baba e pe ro ni ta ni se ru edo ni gbogbo ta mo e kikan nuru lawami wa amalu shawati'a bain al awliya ti baba ya won fi pe olorun ninu ti a daka ekusifat ninu ti a daka ekusifat ti a ti o na zero o se mo nbo ma complete oro mo nbo ne te ba wo karama kan karama nla to deru ba yan ti baba nda salati se oma buro won wale wa se iyawo wọ́n já sàdúrà ńlá rọ àfáàndá ti sàdúrà fogbo wọn kàn wọ́n wà nílòkè wọ́n dáná fún wọn jẹ wọn jó ń bẹ àfáàndá wa jókòó wọn rọgbọkú báyìí wọn ṣe láàsìmẹ bíwájú ta náà ni wọn wà gbádá lásán ṣòkòtò àǹkárá báyìí wọn àwọ síngẹ wọn kà pẹ̀lú tàṣùbà fàǹtàṣà igi kan sì ń bẹ níbi iwájú ilé bí ọ̀dọ́ ń bí ọ̀tá fún bí ọ̀dọ́ wọn igi ọ̀rọ̀ igi burúkú kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fa abdulhal walad ọmọ àbúrò wọn tó wá kí wọn ní ọ̀rọ̀ igi ń bá gba ọmọ ìlú ẹ̀ lọ́ba gbé mi ni aja hafsa ko ni abi sherifa lo ba sokun wa ba baba mi akun le si baba ma ni kini ki buruku ni agan baba ni se su ah e be jadu ajare alo ma hun ma sa o awon awliya rab ala inna awliya allah la khawfun alayhim wa la hum yahzanun ah gidini la fi wa woroworo ki epe la wa se o sin kwako ati microphone to tele confirm olugbon won ran nibi to e tan fi se karamani sinu tesuba la baba ti a fi ebo bi kan ni ya baba yin royin to to si ni to ba mura o le sare saaju dohun jokun lo won jo pe wa ni bokun ba ji ole adhakirina allah wa dhakirat wal hafizin wal hafizat والصائمين والقانتين والعابدين وما بيان جو بي واني باشي ابراهيم سين دوزي تو سون رول ادب اون يا ايت النساء زائمن الى الاولى اما بالعبدان فلا وزن دي اولي مورا او بو بين با مورا ما يا فاطمه تو لاي نيني او ساجو كيرونري تا ما را مي سيرا او سي ما كو بين اي لو ري وونو جامي كرامات الاولياء Fatima tu laineni ogba odidi a Sheikh Abdul Aziz ibn Dubak ogba ko ma kirun baba ara re o wa ya irun jimo wa ku seju ma edogun o wa wa ya waliyatun waliya bizni adoku yo pari Quran ka lojuma hatman
yo je salati al fati 10,000 obe obdu a ti di pelu muragidi e wo molana sha adam abdullah radiyallahu ta'ala anhu e wo bi won se ki sayyida ruqayya bint usman fodio egbon ti said egbon ti sha adam sonpa oni ma lazzastu fiha wa ma zuktu shawqat al nisaa fiha illa anaha rajulun min rijalillah sha adam lo konu ti arebe awon emi o radun obin kankan la lele won se gborun po eyan se gboro pe ile lobin ya sayyida ruqayya bint usman anti rajulun min rijalillah okun kanio ninu awon okun olohun e gbon pa awon dam baba she brahmana ni cairo okunrin seltutu misiri ti sa n da mu odo wa bi lele kan se wa nawo si sayyida maryam tan jo lo lodun na ni 1962 sayyida ni maryam jawu bi mufti diyaru mas da lo n bere to bere un mufti diyaru mas wa kon she brahman pe wa ya binti saghira kefa hiya tujawibuna she oni ya mufti banatuna rijalukum banatuna rijalukum molo ma mi odo olohun se oko do olohun ni inti ba jobin lodo emi ibrahim ta jobin lodo ti okun ninu luyin ni se da maria ma dire pelu fari o se da mufti lo mufti ni kini kwese na oni ya sheikh ibrahim wa sheikh ibrahim oni ba wa ku eyan atalu jenu ati gugu ba nko jo sinu go yi o ba ndi ko gbo afun o fe fi kwese yan mushe o fatabassama sheikh sheikh ba buwani sheikh wani ya maryam jawi bi mufti oya da lohun ya wa maryam si dide o si mu ike omi yen o si si lori won ti mu koki nu re o si gbe omi kan o si ro si o si de o ni ah here ya mufti o ni gbogbo eyan ti nbe laye gbogbo e ni omi la ranu e o ni be ni ologbo to lo so nu qur'an pe inna khalaqna kulla shay'in min ma'in hayyin wa min unnis as'ari yu adawiyata muhabbatu zatallahi hubbu rabbani muhabbatu zatallahi hubbu rabbani wa kullu orin orin kan tin bensale orin mo gbe ridallahi an kullil mashaiki kafatan khususan umuman khususan wala khasso tijani ati bo bosale re orin mo ti lo ti pe bosale ridallahi an kullil na lo pare lo pare kini be ni obi orun manu ibi to pare niyan sa okay eye koni rabi atu adawi igba asiko jima asiku fun fatima to line o ajida won eh akran kala o je nkan bi quarter to 2 ha won le wa kilo so no ara won ni oya ha so ni kana lo so fun oni be ni so ti so fun anybody oni ro oni lo salu ala ko bo mo sala si a pelu mi to kiru nisin olon olon da kun masa se ogbu wa ni gidi amen iya fatima to line ni lo ba wole aba pe olohun pelu o kokan bayi ti an ni ti an ba pe ni sin en te yan ba fe da ni oda awon alu jabal kafi ni ma da yo ba ga ma se won pe ni apada ngba ara wo balẹ ta won wa ku wa ki na baba wa pale ogun ma nle apaji nbe ti an ba pa yan bayi ti ma nle yo ba njo emi dagba da da bayun boda wa kan lasiko ogun agbe koya na ma bora jide ah ti gba bora baba egbe lo so hun se ni kan ko ti mo ni won ba tin gbe mo na na egbe won lo ti mo le won ti yin won ban te je yo to ti ku to je ta to ti gan ka to di gan ma na egbe nu ya egbe nu so hun e lo ba n pe won ki lo ko abologun sa lo do wana awodele e lo n pa awodele wa ha olon da kun na ara wa were ni gbe tu ta n wa e ba fe lu jibiti ni egbe ta won wa ki la fe se bi ogo ta fe se na nu won wa lo ko man kiri lati na fi pale mo a ma je pe o si ni ori oka 65 iro jibiti ni ori oka kan ni so fe so gun ni abije ni ori iro owo eto won wa iro ni gugu na gugu na la ri kankan mo lori igi won ni le paje kowe kan ni won lo igun 41 iya ni je o
so one who just said you were here 5 months ago. And your horror can now one man low. One while you roll your can who get Giasu. Well, just say you have been no. One while get your horror your can who get 201. Well, you're going to let Pocano button. And then let Jaroka. Alan go Sindu, ma. I was saying the Sindu. Alan Batita. Kill him if you say. Oh, what is Yaka? What the Wajan? I'm a low Wajakundi. What about the Wajak Panla? Now, I'm not going to do it. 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 I'm Olorun gan lo ibe Odun wa ayadina minna alkafirin won fun ara mi mo fun akifiri lagbara keyan se suru kefiri ni ma se makia sin kan o ku lo jiji ah tori ko won ba ko se sakosi kefiri ko lon vision ya sin kale baba kan ti eni se winni winni lo ngbojule dabira bo inzar lo bi se fun a alkun aba lo ta ju ko mo rajide dina jina run won Ha, baba mi, baba mi, baba mi, benu eson, lo wo eko kori bi se re. Mi o pari si na. Naam. Afana ba dide. Ba se dide mo ni kini ton su kun ton je si se mi kini. Gino omo yin ni mo amu wa kini sin. Oro gi logbo mo lo mi won lo ro gi. So nbe. Won o prepare nkan kankan to lo. Afana. Won se dombi gi won ni se gi na na ni. Gi lasan lele. I don't know. I'm not even a couple of times. I can't call it. I feel beat. No, I said, be a man. Manolan. Hello, my Juna. In the basola lagi. In Ben Lorridone. A joke who gina. Bama alu live, you want to look but around. Nino Catifirano, I'm as in number three. Only awon me wa kan egberun kan ni won won ma kiri gbogbo ju titi bayi ki e ma tan wa lo won wa ewa to ba bole won lo sa won gbe apolo ire se yohuru to ba bole won lo sa gbogbo je ni won ko wale ene fira ona ma se je kun jara e funra e elekerin to ave jade yo ku ogorun bi ogorun marun esin seyin kete kete bi kini kan to wa ti du to ba ti ri agbalagba ti ba rin lo bayi egbe titi ya du baba kilode bo le nlo ala on lo si on fe ja ha e nirin se ni ani ha egba se ele mo gun esin sapa yan ka bi kete kete en teni mbala pa awon ka ni fira na ofun a won sa ka won tin se ninu awon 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 tin se ninu ilu nu tolong bi se kinu ti o fi fa le annabi musa lo ti o ja pa annabi musa o ka kasora jama ngba adua annabi musa o pada gbale firaona lori e ri polon so fun pe ah ma be mi to ba ti nbe mi le lori pe nti nse ti nvi ja pa eda o ka ti o ba ti se mo eh en fa le olo annabi musa wa lo lu wa khalwa keji ti annabi musa lo wo le lori wan polon en ti fira na to fi onu si ma jo le se mo en ti fira na to fi le jo ma number 1 mo se duru banjo to ji en loja na bi o itania ni a so loju anabi la na bi fi ni ha to atun nisa'i halakun e wi kin go to atun nisa'i halakun ha ke yon ma tele to bi nban wi o ti on pada deni pare kan aye bo je be wule bayi yawo ni ah kabi si o
on a un bol en l'eau. On a assusuane, on va belle, on va violon. C'est ma paye en gante du violon. Au long, et tu dois long. Bolé dit tocain, bolé dit yagbekain. Totosin. Eh sou, eh yagbe, eh to, eh si. Et là, on est ça. Et tu dois long. T'es pas quoi, c'est fou, boulé, t'es mis à la peine qu'à quand, voilà, j'ai l'eau. Si moi j'ai dit, on nous on est jadi. Fiona, alors on va que c'est que vous avez gagné, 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 c'est que vous avez Inu bu eji oro bu eta iwa bu erin ailojuti aran lo ba pe oje melo mewa ko sara enti o si e gbe lohun to bi jama to ba ni bi to ti e ko lori re to ba lonu bu o ka bu ku me oja de loru nisin o wa pade ma jingosa awon ni o gbagbo awon ni Wami Molojim, or you watch a mere fan, and Wami Molojimbo. Ah, Boba Lofo, well, less sorrow. You want no moon, no hurry, booted your ninny. Hello, saying, go call you in. Alive, I'm a member, and I know what's so far. I'm a father, cannot you know? I cannot know. I'm not a man, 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 I'm not On est pas de mousonne, on est yahoo, on a fait passer une idée. Et là, c'est quoi, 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 Yawo! Malin bakun jiba, yawo amo buruku ko hasi. Olowa roba. Se aboro ti mo so le a pare bi se a. O so. Awadani. Ya la yingo. Ka ki wa ai deini e wa mo ze khada. Ya, mo me lu ko me. A wa continue la ko me. Je viens de l'autre du topic qui est avant moi. Topic qui est le Hakikatul Muhammadiyya. Bah, les gens qui ont été en train de se faire. Oh, madame, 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 Baba, and the code where we be giving is Rawal Mehraj and Nabi Sene. Bella said it too. Orega, Poka, the Gandhi, a Kyunjo, get the Kyuman Kasi, Uriya Lala Gadio, OGP. Tolu Arasa Panabi, Dosa Kao, Luka, Uriya Muhamma, Ayafe, Obawa, Bemi. And I'll be sit down. Bobolu, I mean, on our own, and we'll go back in the Mango, Atifo, Atifo, Atifo. On our own, and we'll Malaka, Malaika, Jibirilu, Ayarabi, Asa. Bi pari nu ohun lo wa mu muhamma lo so do oluwa sama kini sama keji wango
sama keji sama keta sama keri sama karun sama kefa sama keje sidira tuli muntaha ah ayo bua le bio sidi eh pari orun mo ni e ba jo wi won goke lo latori sidira tuli munta won ti se ma koko ngba ta nabi pari na fila re ni betel mekdes gbogbo malaika lo pade anabi ose kwa malaika mejila awon hamalatul marsham awoze kwa malaika mokala awon hamalatul arshi mejo toro agba le ara si lo won si gboro ku nbe israil wa israfil wa mikail tori jibril tu wa lodo anabi nje won lodo anabi anabi ni safu sawu sufu fako injona la anabi ko deruba won tori ko ti sirun toro anabi o kirun ri sallallahu alaihi wasallam eh sallallahu sallallahu alaihi wasallam ma ro si eso ni inda anabi ke to wi ko me ko ye enikankan allahu akbar gba kirun tan tan salama tan anabi wa ni jibril dun waju bayi oduro anabi wa dun waju e iloje ki orin kafo ti akan so pe fakadim imaman kunta anta imamahu kunta anta imamahu wasalli salatul asri fi awwalil fajri ala asri fi awwalil fajri ti ma bonu tumorin ni se ma yabo mi ma chungo baya bombo ma salamata anabi wa bibijiru lupe alla nati musafarina jibiru ni naam one ila sama watu lula bismillah wabadi fe wadi sama kene ingba wa debe toni di jibiru roji ole resi wa fofaye ma se babango yene ajone eh gboja ma enjo jeji biro se kini yes irin ajo yen ni nipa pe sanabi ro lohun abi oro lohun jibrilu lo le wa so oro ko pada wa ko o ti sempe o ti duro ni sidratul munta ko tela nabi wole ngba ta nabi ngbogo ji kan lo to lohun gboro koja mi ti e ti ibo be yen mi de gura yen sama ko wa debe fa fata allahu babu samawati alula olon ba sile kun sama akoko fa nabi anabi wole nje gbogbo aje wa nbe awon malaika won yoju si anabi adam de bo se de assalamu alayka ya awwal khalqillah ah jibril ni anabi adam ni adha khata anna awwal khalqillah bi jati denu ah anabi ni iwo ni awwal khalqillah oni be non lo anabi wa koju si jibril ko ya jibril oni naam asahha ma qala nabiyula adam sin ta adam o win so to ni ah jibril ni ya rasulullah iman lo bi egberun odun 82 gankan o le die ti ogoro meto odun to mo ti wa ke ma se pe re anabi ni lenu re jibril e mo pe wo gan ton je male ka go to bayi e pe sallallahu alaihi wasallam lenu re jibril du ya rasulullah oni naam ini mo era ko ini mo wu obi oni ni mo wo ti o ti ju bi ogo to adota odun kankan o le pese pese to de lo anabi no aza lazi adrakta iyen lori ah
iyan lodo loju pe keju bi odo todo to ti de lo ni ah anu to koju si Adam pe ya Adam oni na ah mo gba ti fari ta nabi se ni nibi irin ajo na eh sallallahu nabi anabi ni ya Adam a anta awwal khalqi la se wo lolon ko ran to to oni naam ah anabi ni ta ali Adam anabi Adam ba suma bi anabi wadi ma se ma pe ro ofuro emi ni oni oro oye oni sugbon to ye ko ro oye dida ti e gan ni ko so ni sin in wa bere bi an se dawo na bi ati a ma gbanu sallallahu alaihi wasallam fa sakata jibril fa sakata nabi Adam anabi Adam badake anabi Muhammad sallallahu alaihi wasallam ya Adam ya jibril oni naam ya rasulullah oni lama arada Allah khalqa Adam antum la arba'a malakul arba'a aina kabartum turab alladhi mazajtum bil ma'i khalqi wa bina'i odan loju emerin nbo le ti lo ri bu epe emi le lo bu epe odan merin ni anabi ni taala ko olo jibril oni israfil sikeji mikael siketa israel sikere inan nje jamiu anabi anabi ni naam aina ursilta ya jibril ori le boni ran iran na ni bedo ni o that is four continent africa arab europe asia iran ni bedo ni hada huwa hakikatul muhammadiya anabi wa ni ibo lolon wa re wo wo jibril bo oni ursiltu ila ardil ulfia olo ni wona lo si orilede ulfia fa qabattu qabdatun baqiyatun turabun fiha e pe to ala an gbogbo to seku to le gbo e wa gban sasani oni ni mo buwa anabi ni bo le ndasi oni fi baitul izza o fi baitul ma'mur anabi na imbo ni wona israfil oni ursila ila butia ona mu pese wa ona dabe oni bo ni wona israel em mikael oni wona lo si arju nuktia ona ke pese wa oni bo ni wona malaikat al israel oni wona lo si arju shukulia eni to ba satia ka siri kata npe ni dairatul matalibi tani lo to sari e da mi lo so alo yi e ma gbo nisin allahumma salli wa sallim e ma gbo ala al alf wa ba wa nukta wa shakla barham radiyallahu ta'ala anhu allahumma salli wa sallim ala al alf wa ba wa nukta wa shakla asalatu zise nu aninu alladhi tatajallaita bihi min khalqi adam bi nuri zati al haqa'iqi li muhammadi wa nawarta biha bi okina podie jibril wani anabi wan bi jibril le pe ngba wa gbe pe ndibe omi mbole ti romi te fi ma te fi ru ipenpo ah olonlo lori gbe ninu fi qida in fi ghurfatum baytul izza anabina kilo ko malaka tin ben baytul izza ah olawon wo be o ila zaka yawm lazi amarani llahu bi itatiha afojo to lon pa la se pe ki lo gbe wa malaka kakaki wo be anabilo oro tin loju bo e melo le wa me pe ola mele ni na la ma e ma wo bi asiri ti so anabi wa ni antum masaltum sura adam ala ayi sura fatuhu lati mer abe kose ere kan odo malaika katele ni onila won fun yin fatu katen wo onila fatuhu lati amma ha oni tazakartu ya rasulullah mo rati wa nabi sallallahu alaihi wasallam anabi ni maza tazakarta oni kana yatlahu ala jidar oni beni fatu kan body e
رجل عظيم طويل قامة جميل مكونة مسونة مدورة باللون المكنون. لا أقول من ذهب ولا أقول من لؤلؤة الفضاء. إما تي ماكوي أما أزكو دولم بالا زكوي مثله بأزرا أي أما يكون بيوري أن يطلع علينا الصورة أن فتوه بجدي وا تو بات جدي أن يورين سامو أن يودو مه ولا هو موريم أن يودو ناقب سامو ولا هو توما أن أتوك ببودي هوا أما كون أن أتون رأسه ولا أما أنا بي وان بي كوي يا جبريل إبي أنا بي تي وا كمانو أن نام يا رسول الله هل عرفت من ذاك الزورة جو مفتو تاني أنا والله ما عرفته أنا بني أنا ذاك الصورة. إمي فاتو تعرفين ما كان عندي نوان كونجون لا. يوقعنا دوت مياكو سوقي آه كنا كان كان. إيوه هاول خالك الله نتاني. تيان فيك بمني أنا أول خالك الله. إجانا لنا بسواديس تروبا وبايوني كنت نبي جن وعرفت بنبوتي. أو بان نبي سوران دا داتو كنت نبيا وعرفت بنبوتي وآدم بين التين وما موتي ما كان نبي نمي تموستي مانتين جل تموستي نيك بوميلون جيكا جيكا آدم بين ويرو ولون كوي ألو بوي بيري وا ألو بياما هزيز ماليري أنا باتو كونجوزي كوي يا آدم من أكبر مني وأنت ومن هو الخلا tawala gbala ni mi re ah e ma gbo kele ka nbi adamo wi ngba laduru answer ti anbi so oyo so pe ah e ma binu sa eh oni ah o le mi lagba yin sa anbi ni ana oni han ah oni wa tola siri bi wala ti wa dinu en lo je o pe anbi nsan ma kini ati san ma karun kan to de sidratul muntaha en to bi ma so e sa farabale anabi lo istu jumi lo ni han ah lo sida oni je won atu ola siri yan ko ma pe you are nothing anabi ni yawman kunta fil janna oni naam on anabi wa bi pe bada kam sanna en yo dumelo lo ti wa nbe o lo ti wa nu al janna ni 70,000 aman Oju wa nbe fun 70,000 years. Anabi ni wa yawma alladhi ra'aita ala jambika al-aysar imra'atan ma'uriyatan. Injo kan orobin to wa ni oho legbe re. Oni na'am oni zakartu ya Rasulullah. Yawo oni anabi ni tani oni hawa. Anabi ni ha. Kilo wa be senjona ti wa la fi sele la ni wo Olorun ti jade. Oni bẹni oni mori to si oyan le ewe kan bayi lasan lo si fi boju ara o wa wo pe ha kini ma fayan o wa fe nawo si alaye fe te pipin kene ke lo ni se ngbo se wo te pipin kan oni o ma te ni ki a lo ni se ngbo si oridori bonzi wa lama aratu ana mutayadi ila sadra onnawo si pe ko wa won kan ni oyangba ya bae fasemitu atifan oniru gbe ndo ni ohun ti gbori to we ba kan la kharatuka min ismika min diwanul anbiya in yoko re ko nu anabi olon atta tunkihuha to fi so igie فتبسم رسول الله صلى الله عليه اين رين يبان صلى الله عليه وسلم لا نبي وارين وارين يقول الحمد لله وني وبما لك وبما انكتها كي ولا نيغبا ناو كي لا في سو يغيساو تورا لي جوالو اه ادم غوجو اوكي اكو صلى الله دا دا جام وني يا رسول الله orin leyin ewe to mu lo to na sama ibi oju asakari hun mind the shein ala ngolo ke la fun jibril oni gba to wa so fun jibril oni fanu bi to kalimatan oni ni olon ba ni o ni kankan ni
jẹun fun ọ̀nà nkan tó jogbo nkan lọ láyé kẹ́lẹ́ mọ̀ pé àwọn tẹ̀bílì kùtà ńlá ń bá sọjọ́ bí ànábí olórí burúkú ni wọ́n tí ó fowó ṣe ẹ̀rí àdílà gbóná nìsín gbogbo yẹ bá pé aláhùnmọ̀sálì ala sayyidina muhammadin ala sayyidina muhammadin wasallim wasallim adama ni bon se gutan on le lomba ni inna hawa hulilat lak odde tore lo ni ma yata anabi ni no si lo jumilo man zaka muhammad ladhi ankata muhammadu wa ni o salatu fun gba na to fin lata to silekun kini fun o ilekun kini ilẹ̀ kún kí náà sí ṣé mo dákọ̀ ilẹ̀ kún látàárọ̀ ẹ gbà mí lọ́wọ́ yóò ilẹ̀ kún ó dábìjẹ́ náà lọ yàyà kú ilẹ̀ kún bó kò yé mọ́ wo àfa àti wọ́n fọ̀ fún ni ọba ní mọ́ndàkà ta ló kọ ànábì ó ní mọ́ ànábì ní ànádàkà muhammad ànábì lélẹ́yìn wá kéré yẹn tó tú ọ láti rí mẹ́wàá yòókù ádámà ní nbi tahayyara adam bi wahala ti dinu anabi kam anabi fi kabinu pe ya adam lama turidi taminal jannati ingba li oku lalu janna njosi tararata onda moki wata wahalta ilo joja si pe gbolohun wahala laruba wa ni o se n wahala ka kirekinu aljanna ma baina samawati sab'i was in the shajara to tube tori be won gba de bi shajara to king world janna oni be anabi ni ke alaade lama tawas wasalta bi kulli ma laka min maqamil nabiyyin limadha ma azna allah alaka bi kufran ngbo damu damu titi to fo re gbogbo nkan be lohun ki lo to lohun odo lohun bo lo lohun se do lohun to foriji ha oni be ni ya rasulullah eh salalame atewole npa o sallallahu alaihi wasallam oni beni zata yawmin oluti eti reun onti damu leyin ogun odun ro fitina wa ni eso na lo oran wo lele wo olohun nbi to nti ni ko sun bayi fara aitu isman maktuban ala qawaidul arsh lo mbare oruko kan ti won kon si ara opo ali ara si anabi ni maza kutiba kini ako sallallahu alaihi wasallam ona katabu la ilaha illa allah muhammadur rasulullah wala wibe la ilaha illa allah muhammadur rasulullah olun wa gboju oke ijo ni na gba mo fe so ki won du rasulullah na mo wi ole mo nzo kun lenu man allahumma inni as'aluka bi haqqi hadha al ismi al maktuban wa makrunan bi ismika akfir li olon ha o ro ko kakale gbe oko re ri lati egbe gboron ti mo ti won na aljanna won wa ko ko en kan ti je mamadu se gbe oko re foriji mi anabi wa na ke lo la wa si jona oni jona won da pada na aljanna anabi ni anazak emi mamadu to o si jumi lo adam o jumi lo ma so mi ma ah anabi ni ro o ti to mi e bo lo ju lo ni ijo naa ni hakika muhammad ya ye jibril adam ti gba ti sale fata adda jibril malaka jibril wa ni ya rasulullah alabi ni naam oni asawaita khalquka bi khalqina se dida se dida ah o tu wa ti pe na vini rasulun karimun Rasulun Karimun Tala'adu hubbihi Tala'adu hubbihi Tala'adu hubbihi Tala'adu hubbihi Ah, eh, jijé Acheke, aha Agwa Omana wilu Rasulun Karimun Rasulun Karimun Tala'adu hubbihi Tala'adu hubbihi Binujihin Binujihin Wahubillahi sora Muhammada Wahubillahi sora Kajowi. Muhammada Binujihin Wa
wahubi sorahum Muhammadan. Bihubi wahubi lai sorah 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 Muhammadan. Afisu alal adi kitibanu sarairi. Afisu alal adi kitimanu so. Sarahirin Basirun Nadirun Daigamun Aya Daigami Basirun Nadirun Daigamun Ayo Daigami Tarahu Mubusira Bilikulli Sallallahu Sallallahu Alaihi Wasallam. Oh, Elijah Nifili Kumbuku Nigeria awa asalatu ti ma juta ma se lo aba ori ti aki anabi kan sallallahu alaihi wasallam tori ba nabi se po tohun anabi fi pa mo ni anabi fi pa mo ni sallallahu alaihi wasallam na na ta ma se fun aba wa yen ana awon sahabi won ko dale ta nabi ba jade bayi imale re ati wajilu wajal yen omimi keje kan sabi orara gba pe e ma pele o ti won kan na o si lasan o won ma ti won dide tanabi ba tun bo to wa tun ti won tun dide e sallallahu o wa di jo kan anabi si ni e gbo to ni bu istuli utammimu makarim al akhlaq nu awon agbalagba sabi nbe ti an ju anabi lo an ti an tun je bi egbe baba nbe fun bi ru sayyidna hamza bi ru anko be kankan tama ta fe dide awon yan kan tu sese fowo dagger na bayi kan tu sese anabi wa julusukum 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 sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ngba anabi wa gbe da on latori lo ele kaka gboro dide fun mo ah ase ele kaka gboro dide fun mi mo ti anabi wi hun aso lohun fe fi bi oran ni asan ma excuse akilewi lato ni lo atome ki atagba yin ene kan kan ba so ku mo so asilo gbe nbe na ni di ene kan ogbodo dide fun mi ma asan excuse anabi ni na akumu wal qiyam ilayka fardun akumu wal qiyam ilayka fardun wa tariku al faridi li ajlika halalu wa tariku faridi li ajlika halalu wa asanu minka lam tarakatu aynun wa ajmalu minka lam talidun nisaa arabi bemeson sallallahu alaihi wasallam excuse I you emilo akumu emi ori mo ti forin kan be ayumukinu man lahu akilun rajiun wa marifatun yaraka wala yakumu ori kan lo bere ayumukinu so possible ni anabi man lahu aqlun rajiy enori e ba pe ti won biire yaraka ko si ri ogbo nbo ni ona ru no se ni wala yakumu ko ma kun ole ko ma na ro ah possible fun dedere yoku to wi fun o ana akumu imma jide fun ni wa qiyami so wa ri to ba bi onu ko bi onu o oro to ba so percent to ni olodun lo wi mo yari mo olodun lonu qiyami inaro te bi ma ti do bi ma na runu fardun emi o so do ran yan ta pe n ba wo na tori pe ni a ma se kan ma mo se ki ya wo
watariku fardi kin foranya kin ri o kin ma na ro le to ni ama na ro fun omo kemi o gbe jule pe won gba lajili ka to ni pe mo na ro fun o halalu halali le mi so da lodo ara temi oda be ni pe anja joku omo sa anabi ni gilode oni wa ajmalu minka lam tarakatu ayn saint of fine duo lo bayi soju kan riri ni anabi ni gbenu esun benu osun oju kan riri e to fa ju lo anabi ni ben anabi len to fa ju mi lo wa ah njona asanu bunu san njona ni asanu ori e pe wa ni e to fa ju lo wa anabi ni ben ori se yusufu oni ko mu ida kanu e wa mi tani je yusufu anabi yusufu ma o ti ase an won fun ni kan kanu e wa ori ta wa ni anabi kan na ro ni o para si israel on jamal zat sallallahu alaihi wasallam eh sallallahu sallallahu alaihi wasallam on jamal zat ana anabi wa ba tun rin se iwo ma so pe wa ajmalu minka lam tara qattu ayni ma so pe ju ti eni ori ainu oju kan ori oju riri oju ri nto fa ju mi oju oni anabi ni ayni oju ti mi ri nto fa ju mi lori anabi fi yun eh gbo anabi fi yun rain olon tori ingbe wa de sita to mun ta won jo lo fe e je fi ajakarun le ma so yen ni mawaka tori tan na po je la ma ra annabiyullah yusuf raja kan lo wa awon kan kan sele me be la nabi ti so fun pe ya yusuf o fo le la bu ya yusuf ha oni nasita rabbak wa nasita amrihi wa qadarihi nabiyullah yusuf ni na'am on wa udita fi ma lam tad'uhu alay o to wa pada se nkan na to wa pada jele lori eh anabi yusuf ni ya rasulullah anta kamilul mukammil iwon kan lo penu gbogbo wa wa yo ku opin o anabi wa sare di mo kon ba complete oro re ro mo tan anabi ran leti hun gba tin so pe rabb inna sijina ahabbu ilayya mimma yad'una awna la lu janabi o so pe o si gbagbe olohun lasiko to ye ko fo olohun re se faari ah oni o nde ngba na ni ko won le won o ya daaju jan sin lo se o pada fe sule awon bi o pada fe o wa ah ah e ba gbo e wo ibara to fi tolohun fi jo soro wonu qurani oni yusuf e ri olohun so pe ya yusuf oh se wo tafsir na dada yusuf lowi aridi anaza se ma pe ti shawa ba mu obin ti shawa ba gba obin mu ah ina ngene ina ko abi to ba se kini o to ba je pokun lo lon ba ran ti pe shawa oya lo mule mamu mosalaziun dai dai won ba ma pe e wa di eru alukiyama yo gba alukiyama ko aluke lo ba so fun pe le mamu osile afagias afagias thank you ama mi kala ma buriji ore ji ojo lo kiru mosalazi jama bola ma ore na pe e wa tori re e wa wo kola olori gugu ti won si da amọ gba so pe e wa olodife wo mosala ti ba na wa ni e wa deru alu kiyama lo ni eh age of 29 years lo 22 years kilo lo se alu kiyama ni eh e deru alu kiyama nbe ni awon baba rugbo ni won wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin walhamdulillahi rabbil alamin o ma mi tin se molidi leni Gias bun Abdurrahman Giazo Abdurrahman Gias o na albarka e ban basa mi rakun amen o na albarka amen o ku apale olon lara mi ina le mi na fi lu ara mi fun bayi ah wan jubilatin nufus an yusina ila man asana li wọn wọn tẹ̀lé ọkàn bá ní túláàsì kó dáadáa padà dáadáa fẹ́mi tó bá sí dáadáa sí
Ubuntu ne wa ma anfaktu min shay'in Ubuntu ariye ne fa inna allaha yukhlifu Olorun lada pada re oku nawo Olorun lara mi Olorun wo fun ni ada pada re Amen Shotu jani o ban fun ni esan dada Amen Molana Shala Ibrahim yo ban bi abukata re Amen Olorun wala gbolu nkan to won ti se Ibrahim so fun mi o se wala gbolu nkan to won ti se dia lu si se so fun mi yo wala gbolu nkan to won ti Imam Hassan na tun wi fun mi ti gbogbo e ti ma sise do ni kina ngbolo na pe gbogbo bi o ba wa awon wa nbe Olorun wala ero won ati ti an gba lero Gias oni damu amen wa ko la shuru Olorun radiyallahu ta'ala ajaran ran ni pakun wo sa ma pada opon dandan awon loyinbo ni not how far but how well but how well eyan dagba anu ti torika eyan se kini kan ko so ori bo se ntele ejo were were yi ma se lo Marcelo atian nema tiani gbogbo e bi an fin jeun ni a ba je molidi kan regede kini kan bi tori a ma je tori Olorun e gbogbo an ba lo na ni o mo pa na bi Olorun molidi o kan se birthday yeye ro lasan e lo lori donation ni kini afun kini afun man kana hijratuhu ila kini Allah ila Allah wa rasulihi eto koko saju re nko man kana hijratu ila dunya yusibuha aw imrati aw imra yukiha wa man kana imratu ila Allah ha fa hijratu ila ma hajara ilayhi Olorun ban bi abukata re emi re ogun o ni ro lapa o ni ro lese o ni foloju ba ko la shoro de Olorun Agbo Emma binu ni won bi tin ba wa si mi dinu Alaja Folawiyo Alaja Folawiyo asimba Oluwa logun akodun E ba se ni asokodun laye o Amen Ta ogba o E je lojo tere tan so Oluwa ni Muhammad sallallahu alaihi wasallam E ti Olorun ka dara pe ra se gbo Afa wa E to ba fe ba yin se e ma se ninu orun Ama je ka ba ba yin han ninu orun. Asalatu Muhammad so. Abe enu le ni nipa ni ayin. Si se fun. No pa lo. Bi igba ti eyan. Ile ka ba joko si. Lori loju. O bi ba yin han. O ri pe immediately ti ba si ba yin han ba ti ba ni ko ba yin po. Ina le le sanu si. Pe iru ipe to pe. Le da. Mo ti ri pe adura gangan ti wa ni ori. Ele kan so le le kan re Olorun ro pe. Si wa jo Olorun fun. Ese baba e ku ata re. To da won le. Ko ma je o. Awon la Sheikh Alhaji Ibrahim Assalamu alaikum. O do lo bi do da no lo ba do ni. Baba. Da ko la shuru do lo. Subhanallah. Shukran lo le za ti awon ispon Assalamu alaikum. Ipada si ile won ko ma ja ba mo fun. Ah gbogbo awa ti aso odun yi ki Olorun je ki akaba mo daada awon zakira eh be ni mo ki baba wa aka ni ti ore ni ka ti omo wo wa ti oni lo be awon seyi awa o ti se awon ba ni ti a pe won ni eyo kokan se mo fun tabi le mo awon kan awon azakira wa afariya gbogbo won awon ni bi won koko jade wa won ba wa se zikiri idagbamba Olorun ko ba wa san baba ni esan rere ti yo je o ohun ti baba na yi o lo ba lohun o na o bo se na baba yi ti abuko kan ori ohun ti baba na yi oko gan Olorun ko ba san baba ni esan rere Olorun wa la gbe ya kama awa kira wa ori o lo si bi kaka ibi ti ese ba gbede o je ibi ti ori o ti la Àwọn olùgbà jẹ́ mi ọ̀ṣọ́ kí gbogbo àwọn olólùfẹ́ wa kí èkejì mi Madam Tao náà. Aláwọ̀ sọlé àlá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fi ṣe àìlá àwọn ọmọdé mi káàkiri wọn. Ọ̀pọ̀lọpọ̀ ta wá lọ káàkiri wọn. Sàbàbà náà ṣe wá hákèbí náà hákèbí. Wọ̀lá ní náà sí rántí kàlùmùsẹ̀ kí mi wà náà. Wọ̀lá ní Muhammad Nurullah
maga Summa salamuhu yutim molibaraha wa hakiri wisaluhu ala jinshi Ibrahim inna sayyidu la ilaha illa Muhammadu maulana Ibrahim, yes, Baba. La ilaha illallah.